Bismillahirrahmanirrahim. Nínú àwọn ìbéèrè tó pọ̀jù lásìkò yìí tó ń dọ́dọ̀ mi, òun ni tó jẹ mọ́ penis enlargement. Mo jẹ́ lẹ́yìn tó sọ fún mi pé òun ni nǹkan ọmọkùnrin òun kéré jù. Mo tilẹ̀ jẹ́ pé mi ò mọ tí nǹkan ọmọkùnrin yẹn mélòó ni wọ́n ti rí àbí kí ni wọ́n fi ṣe òdiwọ̀n pé àwọn ló kéré jù. Ju gbogbo ẹ lọ, ó ní pé kí ni ìpọ̀nù táwọn èèyàn ń sọ tó sì ń jọ bí ọ̀rọ̀ tí ó jẹ́ ẹ̀dùn ọkàn táwọn èèyàn ń fi hàn síta. Ìyẹn ló jẹ́ kí n wò pé kí n sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀. Penis enlargement tí a lè lò tí ó mú nǹkan ọmọkùnrin ju bó ṣe wà lọ. Nítorí ká kọ́kọ́ béèrè ni pé báwo ló ṣe kí nǹkan ọmọkùnrin ó rí tí a fi mọ̀ pé ó ní ìdí ó jù bẹ́ẹ̀ lọ. Lọ́pọ̀ ọgbà àìsàn yìí àìsàn inú ẹ̀mí ni. Àìsàn yìí wá láti inú ẹ̀mí pẹ̀lú pé ibi tí èèyàn bá fojú sí àbí kéèyàn kan ṣàdédé wò pé ó yẹ kó jù báyìí lọ, ó lè má ní reason kankan. Kódà ẹlòmíì kò ń ṣe pé bóyá ìyàwó ẹ̀ complain, so ó kàn sáà wò pé rárá ó yẹ kó jù báyìí lọ náà ni. So bó tilẹ̀ jẹ́ pé average nǹkan ọmọkùnrin 13 centimeter sí 13.5 náà ni. Èyí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń complain pé nǹkan ọmọkùnrin òun kéré, lásìkò tí nǹkan ọmọkùnrin ẹ̀ bá dìde tán kó wá rúlà àbí téèpù tí ó fi yẹ̀ wò, tó bá rí i pé kò tó bẹ́ẹ̀, bóyá ìgbà tó dìde tán kò ju 10 centimeter lọ àbò tó 10 centimeter, irú ẹni báyìí ló lè máa sọ pé òun bùkátà sí àti wákùn. Bí bẹ́ẹ̀ kọ́, kì í ṣe wíwákùn òdiwọ̀n nǹkan ọmọkùnrin ni solution sí àwọn ìpèníjà tó pọ̀lọpọ̀ ní. Ẹni tó ní pọ́blẹ́mù pẹ̀lú ìyàwó ẹ̀, bóyá ìyàwó ẹ̀ ń complain ni, kì í ṣe pé size ẹ̀ bó ṣe gùn àbí bó ṣe tó ni problem. Lọ́dọ̀ tèmi ni kì í sábà ń dáhùn ìbéèrè yẹn, nítorí pé tí ò bá jẹ́ pé dókítà tó nímọ̀ nípa ẹ̀ dáadáa ló bá diagnose ọkùnrin wípé kíní rẹ̀ yìí kéré ju bó ṣe yẹ lọ, àbí èèyàn fúnra ẹ̀ máa rí pé ó jù báyìí lọ tẹ́lẹ̀, kí ló tó tún wá ń kéré sí i, tí èyí ṣe pé èèyàn ń kàn ń rò ìyẹn lè mérí sí problem. Ṣùgbọ́n pé bọ́lá ń ṣe fún ọ, ṣẹ́ni tó yẹ ká kọ́ gbọ́yé ni pé bí orí wa bó ṣe tóbi jura wọn lọ, tí ọmọ àkáwọ́ wa yìí tó gùn jura wọn lọ, tí apá wa àtẹsẹ̀ wa tí gbogbo oríkìríkì ara wa ò ṣe déédé ara wọn, bẹ́ẹ̀ náà ni nǹkan ọmọkùnrin ò lè ṣe déédé ara wọn láíláí. Bó ṣe dé lọ́dọ̀ obìnrin náà nìyẹn. tó ẹ máa rí pé gbogbo obìnrin náà ò rí bákan náà, wọ́n fi àwọn kankan jura wọn lọ. Fúdí èyí tó ṣe pàtàkì jù tó yẹ kọ́kùnrin ó fún nítumọ̀ òun ni pé déédé ń tọ́lọ̀ ń fún ọ yẹn báwo ló ṣe fẹ́ lò. Ó ṣeé ṣe kíṣẹ́ rẹ̀ ó má dáa tó bóyá pẹ̀lú àwọn nǹkan tó ń jẹ o, bóyá pẹ̀lú lifestyle tó ń lò, ìyẹn ní solution. And níparí fídíò yìí mo lè sọ àwọn kankan díẹ̀díẹ̀ fún wa tó tún lè múṣẹ́ rẹ̀ ṣe dáadáa sí i. Ṣùgbọ́n ipe kó tóbi sí i, kó gùn sí i, kó ṣe kíní kan sí yẹn, ẹja gbẹ̀mí kò mbẹ̀ yẹn gangan wà nínú tí ń jẹ́ problem fọkùnrin míì, torí pé nǹkan ò lè ra gẹ́gẹ́ bí ẹni tí ò tó bó ṣe yẹ pé kíní òun kéré. In tó ti wá gbéṣẹ́ mi yẹn gan ni tó fẹ́ kó bá, ó máa affect performance ẹ̀. So wá ní láti túnra wa ṣe lábala yẹn. In tọ́pọ̀lọpọ̀ obìnrin need tí yóò fi débi tí obìnrin yóò ti rí gbádùn ojú 6 to 7 centimeter lọ. So ìtọ́lọ́run sì máa ń fọkùnrin average 13 to 14 centimeter ni. Tó túmọ̀ sí pé kò fẹ́ẹ̀ sí nínú ọkùnrin tí ó sọ pé nǹkan òun kéré ni ò wá jẹ́ kóun lè satisfy ìyàwó òun. Ìtọ́ yẹ ká mọ̀ ni pé ọ̀nà wo la fẹ́ gbà satisfy wọn. Kò sí ìtìjú níbi kó sọ pé o bùkátà sí ìdánilẹ́kọ̀ọ́ nípa ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó. Ànábì sallallahu alaihi wasallam nínú ẹ̀kọ́ tá a rí kọ́ lọ́dọ̀ rẹ̀ ni pé kì í ṣe irú nǹkan báwọn kì í sọ pé ìsọkúsọ ni àbí kíní kan. Ilé tí ń sọ fún Jabir radiyallahu ta'ala anhu wípé Allah bikra tó fún àbẹ̀sẹ̀ láńpọ̀ òun gbéyàwó ìyàwó dé o, sọmọgé ní àbẹ́ ìsọmọgé ní ìsọmọgé àbẹ̀sẹ̀ kó sì àjọmọgé tẹ́lẹ̀jọ máa ṣẹra yín dáadáa. Obìnrin kan wá bá Ànábì sallam tó sọ fún pé
òun fẹ́ kọ ọkọ òun fẹ́ kọ́kọ́ òun kó yà níbi ìsàlámù bóun kọ ọkọ òun. Ànábì ìsàlámù sọ fún pé rárá o, hatta tadhuqi usaylatahu wa yadhuqa usaylatak. Ó dìgbà tẹ́ bá tó gbádùn ara yín, tẹ́ bá tó jọ gbádùn ara yín kó tó lẹ́tọ̀ọ́ àti kọ́. Ibi tí mò ń lọ ni pé ìgbádùn yẹn gangan ló yẹ kéèyàn ó kẹ́kọ̀ọ́ bóyá ni ó ṣe máa gé ní ẹ̀. Báwo ni wọ́n gangan ó ṣe gbádùn ẹ̀, báwo ni ìyàwó ẹ̀ náà ó ṣe gbádùn ẹ̀. Àìmọye náà ó ń bẹ náà obìnrin, mo ti rí obìnrin tí ó yẹ pé lẹ́yìn ìgbéyàwó 15 years tó ṣẹ̀ wá gbé àdánilẹ́kọ̀ọ́ gba ṣe báyìí náà ṣe báyìí. Nígbà tó bí ní máa ń complain pé ọkọ ṣe kíní kan, sẹ́yìn náà ṣe báyìí. Later ni wọ́n wá ọ̀pọ̀lọpọ̀ padà wọ́n máa sọ pé in fact alhamdulillah ó ti yàtọ̀. Tó túmọ̀ sí pé problem gan ń bẹ níbi method wo là ń lò tá a fi jọ ń ṣètò yẹn. So béèyàn bá mọ̀ nípa ẹ̀ dáadáa kó lọ kọ́, ẹnu tọ́lọ́ fún ọ yẹn tó bá mọ̀ lọ obìnrin ó gbádùn ẹ̀ tí ó ṣàdúrà fún ọ. Ọ̀nà wo ló gbà ṣe problem a máa wọ́ gbà yíyá láti ìgbà tí ọkùnrin bá ti ń gbìyànjú àjíjábàlẹ̀ obìnrin. Tó bá ti wọ́ láti gbà yẹn, mo ti release clip kan lórí tó jẹ́ bá a ṣe ń jábàlẹ̀ wá lórí page mi Facebook. Tí ọkùnrin bá ti ṣe mistake àjíjábàlẹ̀ obìnrin yóò affect ẹ̀ tí ó fi kú, tí ó fi dógbó ni, yóò affect ẹ̀ títí láéláé ni. So tí mistake yẹn ò bá ti wáyé fine, máa ṣe tó bá kù tó fi yẹ kó develop ara ẹ̀. Style wo ló fẹ́ fóbìnrin tóbìnrin yóò sọ pé òun ti wà òkè. Ó ń bẹ́nu obìnrin tó yẹ pé kódà kìí ṣe pé àsìkò tó ń penetrate yẹn ló fẹ́ gbádùn. Ó ní nǹkan míì tí ó ṣe tí ó fi gbádùn ara ẹ̀ tó ń gbàgbọ́ fi mọ̀ pé òun ti dà. So kò sí tó ní o tijú àti sọ pé ṣe báyìí, kò sí ní tó ní kóhun náà tijú àti sọ fún ọ. Ìyẹn ẹja ṣiṣẹ́ lórí ẹ̀ o, ẹjẹ́ ajé dára wa láàmú lórí pé tí ó mú nǹkan ọmọkùnrin tó bí àbí tí ó mú ṣe kíní, ká gbé mind wa kó ń bẹ ká má bàa develop another problem fúnra wa psychologically. Now inú àwọn tá a lè lò tí tíṣẹ́ ẹ̀ tún fi lè ṣe dáadáa, torí pé nínú bọ́lọ́run ṣe dá wa ni pé stage mẹ́ta ó ní nǹkan yìí máa ń gbà kó tó work. Stage àkọ́kọ́ ni stage tí àwọn kóró ọkùnrin méjèèjì wọ́n ti release hormone. Stage ẹ̀kejì ni kí hormone yẹn, àwọn hormone tí ó release yẹn kó lọ bá làákàrè pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀. Stage kẹta òun ni kí làákàrè wá sọ fún kó ṣiṣẹ́ bí ẹ̀jẹ̀ ó ṣe rush lọ sí ààyè yẹn tí ó fi dìde, tí ó fi rí bó ṣe yẹ kó rí. Lóòótọ́ àti lódodo ni pé wọ́n pe kinní kan ní rabt àbí aqd ní abala ìtọ́jú. Ó ní í ṣe pẹ̀lú kí wọ́n ṣe nǹkan kan tí ó jẹ́ sábàbí kí ọkùnrin ó má lè ṣe bó ṣe yẹ. Ó yàtọ̀ sí lílẹ̀ impotence o, ó yàtọ̀ sí frigidity o. Eléyìí ni kí ó jẹ́ pé ọkùnrin dá pé fúnra ẹ̀, ṣùgbọ́n láti ṣe nǹkan yẹn lásìkò tó bá yẹ kó ṣe ni ó ní problem. So ó ń bẹ lọ́dọ̀ ọkùnrin, ó ń bẹ lọ́dọ̀ obìnrin. Tọ́dọ̀ ọkùnrin ìkan náà ni ó náà ni pé kí nǹkan má dìde àbí kó dìde kó wálẹ̀ padà. So iṣẹ́ yẹn ó ṣẹlẹ̀ níbi stage mẹ́ta tí mo kà ń sìn. Ìkànnù stage mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n ti bẹ ṣàìtọ́nù lọ́wọ́ ẹ̀ pé kó blọ́ọ̀kù kan náà àwọn mẹ́ta yẹn. Lọ́dọ̀ obìnrin ó pín sóríṣiríṣi. Wọ́n ń pè kan ní ruptul mani' tó jẹ́ pé obìnrin yìí gangan ni ó máa ti ọkọ pé rárá, bí para ó máa ní lásìkò tó bá fẹ́ ṣe yóò máa ti ọkọ, tàbí ó jẹ́ pé òun gan kò ní ti ọkọ o, ṣùgbọ́n táìmù tó kọ́ bá fẹ́ fi nǹkan ọmọkùnrin ẹ̀ síbi tó yẹ kó fi sí yóò máa dàbí pé nǹkan kan blọ́ọ̀kù ẹ̀. Wọ́n ó sì yẹ̀bẹ̀ wo nǹkan kan blọ́ọ̀kù ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀, ṣùgbọ́n kò ní ìrọ̀nà wọlé. Ìyẹn wà lọ́dọ̀ obìnrin. Ìkejì ni kó jẹ́ pé ruptul taballud, ìyẹn ni kó jẹ́ pé nínú àwọn stage mẹ́ta tí mo kà síwájú yẹn kí wọ́n blọ́ọ̀kù ẹ̀ lọ́dọ̀ obìnrin náà, kó jẹ́ pé ọkọ obìnrin ò tiẹ̀ ní feeling rárá ni, gbogbo ohun tọkùnrin rí ó dánwò lára ẹ̀ bíi pé wọn ò ṣe nǹkan kan ní ó ṣe máa rí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò fi máa sọ pé ẹ̀ṣẹ̀ ń tẹ́ bá ṣe àbí kò tiẹ̀ nífẹ̀ẹ́ fààyè ẹlẹ́gan. So ìyẹn wà. Ìkẹta òun ni ti ruptul nazif, ìyẹn ni kó jẹ́ pé lásìkò tó máa fẹ́ ní nǹkan pọ̀ lóbìnrin ọmọ rẹ̀ jẹ. So ìyẹn tó yàtọ̀ sí istihadọ̀
istihadọ̀ ní gbogbo ìgbà ni wọ́n máa ṣẹlẹ̀ ṣùgbọ́n rọ́pùtù nazif ti ẹ̀ àsìkò ìbálòpọ̀ nìkan ní pọ́blẹ́mù yóò máa wáyé. ní ṣókí ni pé gbogbo ohun tó wá rí ó jẹ́ tó bá ti jẹ mọ́ pé ọkùnrin ni ò good ẹ jẹ́ ká kọ́ àbọ̀bìnrin ni ò good ká lọ kọ́ ká mọ̀ bó ní ti ṣe gangan oríṣiríṣi style tó wà ọ̀nà tó gbà ṣe bó ṣe máa lo páàtì ara ẹ̀ kọ̀ọ̀kan bó ṣe lọ́wọ́ bó ṣe lẹ́nu bó ṣe lo kíní àtọkùnrin àtobìnrin ká kọ́ so yóò jẹ́ kí gbádùn yẹn ó wà nínú táwa lè lò tó lè ràn wá lọ́wọ́ habatu rashad fulful aswad àti clove powder kádà mẹ́tẹ̀ẹ̀ta yẹn papọ̀ kádà máa oyin ọkùnrin ọmọ àmùsíbí méjì láàárọ̀ àti lálẹ́. ọ̀nà míì ewé àtò ká lọ mọ́ ká sá kó gbé ká já sínú ilé ká sá kó gbé nínú ilé ká lọ kó di powder ká wá dà mọ́ òòrì ọkùnrin yóò máa fi wọ́ ikọ̀ ọmọkùnrin tó wá jẹ́ pé àwọn aṣọ kọ̀ọ̀kan ló ti wíìkì ń bẹ̀ yóò ràn lọ́wọ́ kì í ṣe pé báyà láti máa tóbi o ṣùgbọ́n yóò ràn àwọn báyà àwọn aṣọ kọ̀ọ̀kan ti wíìkì ń bẹ̀ yóò máa ràn wọ́n lọ́wọ́. bákan náà ewé ewúro bitter kola àti ọ̀gẹ̀dẹ̀ dúdú ọ̀gẹ̀dẹ̀ dòdò dúdú ká sá gbogbo ẹ̀ kó gbẹ ká sọ di powder ká mix ẹ̀ papọ̀ ká máa fi mọ́gì so gbogbo àwọn yẹn ó máa ràn lọ́wọ́ láti jẹ́ pé kó máa dúró dáadáa ṣùgbọ́n pé kó máa gùn sí kó máa tóbi sí even bó rí nǹkan lò tó tóbi sí tó gùn sí tó bá mọ bó ṣe lò ìnira ní ó padà mọ kó fún àwọn yóò kàn padà máa fànira fún obìnrin ni o so ẹnu tọ́lọ̀ ń fún ọ mọ bó ṣe lò lọ́nà tí ó gbà sàǹfààní tí ìwọ náà gbádùn ẹ̀ tí ìyàwó rẹ̀ náà gbádùn ẹ̀ sallallahu alaihi wasallam ala nabiyina Muhammad sallam.